If you don't move on, I'm gonna call the police. Ìyá jí olóṣì aláìníronú ọ̀pọ̀lọpọ̀ sọ́kọ rẹ̀. Ń bàbá wa lè bọ́ta nǹkan nínú òtútù burúkú yìí. Tẹ́ kó mọ́ pẹ́ kó mọ́ sàdúrà fún Ọlọ́run mọ́ fọlọ́wọ́ yọwọ́ rí ọmọ ilé òkè. Ó tún mọ́ bàjá ni ó lọkọ bọ́ta. Ọmọ pa àwọn kìíní burúkú kan ya anú lẹ́ ń gbòòrò ń sìn. Níbi tí gbòòrò ń lọ nílùú yìí. Wọ́n anú lẹ̀ ní tọ́ba ilé bọ́ta tó wọlé kúrò báyìí kò tó jáde mọ́. Ó parí fún ọnù kó tó mọ wá ní ìkí ojú títì ni. Ẹ̀yin ọkùnrin wa náà ẹ̀yin náà ń bẹ pálá ẹ̀ nìtì jù nìyí. Tó bá pẹ́ sòkòtò tí rìn kan lọmọ òsì kan ń wọ ta tójú rẹ fi ń bọ̀. Kí ló mọ tó fi lè ra ń gbòòrò kó níyàwó rí ọpọ́n jì sí ọlọ́run kan pọ́n gbogbo. Bó kúpọn náà bẹ́ẹ̀ sòsì yín náà ẹ̀ sì ṣe náà ni. Kò sọ náà ni kò sí nǹkan tó tẹ́ lọ́rùn ẹ̀ nítẹ̀ lọ́rùn rí. Ẹ̀yin náà nítẹ̀ lọ́rùn fún ìyàwó tọ́lọ̀ bá fún yín. O mọ̀ tẹ́lẹ̀ pé báà ló ṣe rí ni kó tó gbé lé. Tó bá ti pọ́wọ́ owó rẹ jí sówó tó ìyàwó rẹ ṣe tú sí ẹ̀ họ̀ láti rún orílẹ̀ kan lẹ́sẹ̀ jẹ́ kí wọ́n mú ọ́rọ́ láàrin láàrin. Oore mi ni tó oore mi ń sin nígbà kan mo tún mi ṣe dáadáa orí mo ṣe rí ń sìn orí mi dáadáa. Wọ́n náà tún ìyàwó ẹ̀ ṣe. Tó bá rí pé nǹkan wà ń ta tó bá rí pé ó wù ọ́ láti jẹ́ kí ìyàwó rí o lè da wọ́n náà rà fún ìyàwó ẹ̀ kó da. Tó bá pẹ́ rí kan ló wà tó pé ìyàwó rí ọmọ ṣe tọmọ kan ṣe fún ọ̀tá kọ́ ìyàwó rẹ̀ kò tí burúkú ju kọ́ ìyàwó ẹ̀ bí ẹ ṣe ń ṣeré lórí ibùsùn kò tí ìbàjẹ́. Ẹ̀yin obìnrin náà yín ẹ̀ gbá sáfá kẹgbẹ́ kàn dára òsì nù lórí bẹ́ẹ̀dì. Tó bá dalẹ̀ tẹ fẹ́ sun ẹ lóró ìyàmọ̀ ya ẹ mú kọ́ mú òsì fẹ́ sun máa ya. Ìwọ náà wú ọkọ kó o da pa fún gidi sára lálẹ́ kó já fún pásójú ọkọ rẹ kí inú ọkọ rẹ ó dùn. Ibù kan tó bá ti sùn lọ kò ní mọ̀ gbà tí ọ̀tá yìí tí ó fọ́rọ̀ ọ̀la. Wọ́n ní gbogbo bó ṣe wà ní ọmọ pé tó bá ṣe làwọn ọmọ rí ọ̀rà wọlé. Ngbà bá mú ìyàwó rẹ tó sọ ní pọ́nsìn bàgì tó ń kó sí ẹ̀ fún wọn ò kó fọmọ rí obe. Tó bá mọ́kọ tiẹ̀ náà tó ń yasọ ọmọ lọ́rùn wọ́n yasọ ọmọ rí ọkọ ẹ lọ́rùn. Èyí ẹ ṣèpè tó bá ṣe lọ́gbà. Ní tó bá fúrúgbìn ló sì kà ó lè wà bọ́sà kó ló fẹ́ ké pa kò ṣeé ṣe ọkọ̀ ìyá mi mọ̀ jẹ ìtẹ̀rọ ni ọ̀pá fún ọ. Ìwọ náà ṣe dáadáa lọ́ọ̀dì ọkọ rẹ ẹ́ ìwọ náà ṣe dáadáa tó bá pé bẹ́ẹ̀ ni mọ̀ mi rẹ ṣe ni. Ṣé mọ̀ rẹ ó wà ń bùjókòó lọ́dọ̀ bàbá rẹ lò ní ọlọ́run yóò forí tì ìyá rẹ forí tì ẹjá wa náà forí tì kéṣe dandan ní àmọ̀ pààrọ̀ ọkùnrin. Ẹja forí tì wo ni kò ní jófo. Ẹ̀yin ọkùnrin náà mọ̀mọ́ ẹja wa tàn mọ́ mọ̀ torí rọ yín pọ̀ àbáyé bùgàtì. Àbáyé Ferrari lọ́nà pa só ti rà fún ìyàwó ilé rẹ̀ mọ sọ fún girlfriend pọ́ra bùgàtì. Irọ́ òsì rẹ pọ̀. Ẹ dákun mo fẹ́ dojú ọ̀dà náà tó ní mo fẹ́ lọ ra nǹkan ọbẹ̀ ọkọ mi ò ní pẹ́ lẹ́nu òtútù mo fẹ́ sẹ̀fọ́ ẹlẹ́mìí méje fún. Nítorí lọ́sẹ̀ tó ń bọ̀ ọ̀la gan nítorí yín sẹ́ ti gbọ́ lákọ̀tún pangbọ́ gbì tó ń bọ̀ ń gbòòrò. Ọ̀dà bọ̀ I love you and I will continue loving you. Love you, Kashia.
Lera, what up?